Ẹ káàárọ̀ ma o. Ẹ káàárọ̀ sà. Ẹ kú iṣẹ́ o. Yes sir. Amúnidára o. Ó ti dára fún wa. Amúnidára o. Ó ti dára fún wa. Amúnidára. Ó ti dára fún wa. Ní agbára Ọlọ́run ẹ máa tẹ̀síwájú o. Àmín. A ti wá sí ọ̀dọ̀ yín nígbà kan bọ̀tá tún pinnu láti wá tó bẹ̀ yín wò. Ṣiṣẹ́ ń lọ o. Ẹ kú iṣẹ́ o. Èwo lẹ tó ṣe láàárọ̀ yìí? Aṣọ wedding náà àtún aṣọ ìgbéyàwó. Aṣọ ìgbéyàwó. Ok, gbaná fẹ́ ṣe marriage yìí. Títí October ni wọ́n fẹ́ ṣe. All right, all right. A máa sọ fún wọn pé kí wọ́n tètè sanwó kárí tètè rán. Ká mọ̀ mọ̀ já ẹnu machine kó ṣẹ́ wa kó lè ní ìtìjà. Ok, ok. Téèyàn bá fẹ́ rán aṣọ ìyàwó yìí, ó lè gbà yín tó ọjọ́ mélòó ká gbà pé ìyàwó ti san owó tán pápápá. Ó lè gbà yín tó ọjọ́ mélòó láti deliver ṣe padà fún ẹni tó níṣẹ́. Aṣọ ìgbéyàwó kódà ní ti èmi o ní ti ilé-iṣẹ́ wọn ń bì ọ̀sẹ̀ kan ti tó bá jẹ́ ìyàwó ti sanwó bẹ́ẹ̀ ni. Àwọn tẹ́lẹ̀ kan máa ń lo bí oṣù méjì láti ránṣọ ìyàwó. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀rọ sọ̀rọ̀ á mú iṣẹ́ wa ẹnìkọ̀ọ̀kan ó mú iṣẹ́ rẹ̀ lọ́kùnkúndùn. All right, all right. Àmọ́ ní tiwa ń bí láàárín ọ̀sẹ̀ bẹ́ẹ̀ bá ti san owó ó bá ti sanwó báyìí ìmúdéjì ìyàwó ti bẹ̀rẹ̀ iṣẹ́ pápá àpáká. Ok, ẹ jẹ́ ká wo bí aṣọ sáà ilé ti rí. Náà yìí ìyàwó yìí ó fẹ́ sanwó náà tiẹ̀ ni. Ok. Àkọ́kọ́ bá rán gàùn báyìí. Ó ní pé òògùn fẹ́ wọṣọ ìyàwó tán ó mọ̀ ẹ̀dí tó ní lè rí wọ̀. Ok. Tó ìlú ìta àárín nìsín tó bá ti parí ìyàwó nìsín ó lè gbé ó lè wọ̀ ó lè wọ̀ lọ church ó lè wọ̀ jáde. After marriage. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n lọ́jọ́ ìgbéyàwó yóò kọ́kọ́ wọ̀ ní ìsinmi Elizabeth dà bọ́ síbi dáadáa gbé ká fi wọ́n. Yóò kọ́kọ́ wọ aṣọ Rebecca dà wáńgì ẹ̀yà sọ pé ìyàwó ní tó ti wọ aṣọ yìí báyìí ọ̀rọ̀ mi tani jẹ́ Olú máa Elizabeth wọ́n gbé tó wù yẹn wá ẹjá wọ̀ níyàwó ti wọ gáà yìí báyìí. Ok. Torí pé ó fẹ́ sọ owó náà ni kó lè máa torí aṣọ yẹn wọ̀ after marriage. Bẹ́ẹ̀ni yìí báyìí yóò wá gbé sí ìyàwó yẹn ó ga ju ọmọ tí ó wọ̀. Ok. Mo wà ní yóò wọ̀ báyìí kọ́wọ́ mú ní bẹ́ẹ̀ yóò ṣe rí. Láì tí ìwọ gan àti ọmọọṣẹ́ yìí gan ti jọ ìyàwó kan ó ti jọ ìyàwó ọ̀rẹ́ mi. Náà àwa ṣe sí ibi ìbọn tí mo fi wá nímọ̀ wípé kì í ṣe pé bóyá gáà ni. Ok. Kìíní yìí tààrà yìí tí mo mú lọ́wọ́ yìí. All right. Àwọn àlẹ́ mọ̀ á pèsè mọ́. Ok. Ṣé ẹ rí i pé wọn ò rí i pé báàgì kankan wà bí aṣọ mọ́? Ok. Àwọn á ṣe báyìí á lẹ̀ mọ́. This is beautiful. This is fine. Lẹ́yìn ìgbéyàwó báyìí, ó kàn lè yọ yìí kúrò kò ní lò ó. Ok. Kò ní lò mọ́ báyìí. All right. Ṣùgbọ́n yìí báyìí ó lè wọ̀ tó bá ń jáde ó lè wọ̀ lọ sí. Àwọ̀ bíi gown. Bẹ́ẹ̀ni, bí All normal gown. right. Ok. Ok. Ilé ìta ìṣe lọ́wọ́ ni. Ok. Aṣọ ọmọ ìyàwó rẹ̀ lẹ́nu tá à ń pè ní little bride àti Little bride. ìrànkan bẹ́ẹ̀ Ok, ok. àti ìgbé bridal package sí Ok. àti tó máa fi wú Oh, that kò is sí good. ìlú ìgbọ́n náà. That is good. That Tó is good. àkọ́ tá à ń ṣe lọ́wọ́ Ní agbá Ọlọ́run Olúwa yóò máa fún iṣẹ́ o. àmì Jésù. A lè rí àwọn tó fẹ́ ṣiṣẹ́ yìí. Kí lorúkọ iléeṣẹ́ yín? Nọ́mbà wo ni wọ́n sì lè pè yín sí? Àdúgbò wo lẹ̀ ń gbé? Orúkọ iléeṣẹ́ wa ní 7-in-1 Legacy Fashion Center. All right. À ń gbé ní Ọ̀bẹ̀bọ̀ area. Ọ̀bẹ̀bọ̀ area. ní Ògbówọ̀ṣọ́ àbí? Ògbómọ̀ṣọ́ ni. All right. Ògbómọ̀ṣọ́. Ibi tí wọ́n ti ń jẹ ọkà. Ok. Olóde tó wù mọ̀ ẹ̀kọ́ yẹn jẹ́. Adúpẹ́, adúpẹ́. Orúkọ ilé-iṣẹ́ wa lẹ́ẹ̀kan òun náà ní 7-in-1 Legacy Fashion Center. Nọ́mbà wo ni wọ́n lè pè Nọ́mbà yín wa sí? ní 070 070 39 39 10 10 7475. 7475. Ẹ bá mi pe nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí i. 070 070 39 39 10 10 7475. 7475. Ní agbára Ọlọ́run ẹ máa tẹ̀síwájú o. Ní Jésù. Àyè ọmọ aṣẹ́ náà fẹ́ kọ́ṣẹ́ gbogbo yín ẹ láṣeyọrí o. Ọjọ́ iwájú yín yóò dára o. Gbogbo àwa tí àwọn fọ́nrán yìí a fẹ́ kí á gbìyànjú láti béèrè ìbéèrè wa nínú agbọn ìbéèrè dáńtì ní comment section. You are free to ask your question in the comment section and I want to beg you please
as you are watching this video, make sure you click the subscription button, subscribe to this channel, and that will now motivate us to produce more video for you. By God's grace, next week you are going to see more of our videos. God bless you. Bye for now.